Jẹ́nẹ́sísì orí kẹwàá. Ìran àwọn ọmọ Noa. Èyí ni ìran àwọn ọmọ Noa: Ṣemu, Hamu àti Jafeti, tí àwọn náà sì bí ọmọ lẹ́yìn ìkún omi. Ìran Jafeti. Àwọn ọmọ Jafeti ni: Gomeri, Magogu, Madai, Jafani, Tubali, Meṣeki àti Tirasi. Àwọn ọmọ Gomeri ni: Aṣkenasi, Rifàti àti Togarma. Àwọn ọmọ Jafani ni: Eliṣa, Tarṣiṣi, Kittimu àti Dodanimu. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí ni àwọn tí ń gbé agbègbè tí omi wà ti tàn ká agbègbè wọn gẹ́gẹ́ bí ẹ̀yà wọn. Ìdílé wọn ní orílẹ̀-èdè wọn, olúkúlùkù pẹ̀lú èdè tirẹ̀. Ìran Hamu. Àwọn ọmọ Hamu ni: Kuṣi, Ejibiti, Puti àti Kenaani. Àwọn ọmọ Kuṣi ni: Seba, Hafila, Sabta, Rama àti Sabteka. Àwọn ọmọ Rama ni: Seba àti Dedani. Kuṣi sì bí Nimrodu, ẹni tí ó di alágbára jagunjagun ní ayé, ó sì jẹ́ ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà ni a ṣe ń wí pé, bí Nimrodu, ògbójú ọdẹ níwájú Olúwa. Ìjọba rẹ̀ bẹ̀rẹ̀ ní Babeli, Ereki, Akkadi, Kalne, gbogbo wọn wà ní ilẹ̀ Sinari. Láti ilẹ̀ náà ni ó ti lọ sí Asiria, níbi tí ó ti tẹ ìlú Ninefe, Rehoboti àti Kala, àti Resini tí ó wà ní àárín Ninefe àti Kala tí ó jẹ́ ìlú olókìkí. Ejibiti sì bí Ludimu, Anamimu, Lehabimu, Naftuhimu, Patrusimu, Kasluhimu, láti ọ̀dọ̀ ẹni tí àwọn ará Filistini ti wá, àti àwọn ará Kaftorimu. Kenaani sì bí Sidoni àkọ́bí rẹ̀, àti Heti, àti àwọn ará Jebusi, àti àwọn ará Amori, àti àwọn ará Girgaṣi, àti àwọn ará Hifi, àti àwọn ará Arki, àti àwọn ará Sini, àti àwọn ará Arfadi, àti àwọn ará Semari, àti àwọn ará Hamati. Lẹ́yìn èyí ni àwọn ẹ̀yà Kenaani tàn kálẹ̀. Ààlà ilẹ̀ àwọn ará Kenaani sì dé Sidoni, lọ sí Gerari títí dé Gaṣa, lọ sí Sodomu, Gomorra, Adma àti Ṣeboimu títí dé Lasa. Àwọn wọ̀nyí ni àwọn ọmọ Hamu gẹ́gẹ́ bí ẹ̀yà wọn àti èdè wọn, ní ìpínlẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Ìran Ṣemu. A bí àwọn ọmọ fún Ṣemu, tí Jafeti jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin. Ṣemu sì ni baba gbogbo àwọn ọmọ Heberi. Àwọn ọmọ Ṣemu ni: Elamu, Aṣuri, Arfaksadi, Ludi àti Aramu. Àwọn ọmọ Aramu ni: Usi, Uli, Geteri àti Meṣeki. Arfaksadi sì bí Ṣela, Ṣela sì bí Heberi. Heberi sì bí ọmọ méjì, ọ̀kan ń jẹ́ Pelegi. Nítorí ní ìgbà ọjọ́ rẹ̀ ní ilẹ̀ yá, orúkọ arákùnrin rẹ̀ ni Joktani. Joktani sì bí Almodadi, Ṣelefi, Asamafeti, Jera, Adoramu, Usali, Dikla, Obali, Abimaeli, Seba, Ofiri, Hafila àti Jobabu. Gbogbo àwọn wọ̀nyí ni ọmọ Joktani. Agbègbè ibi tí wọ́n ń gbé bẹ̀rẹ̀ láti Mesa títí dé Sefari, ní àwọn ilẹ̀ tó kún fún òkè ní ìlà-oòrùn. Àwọn wọ̀nyí ni àwọn ẹ̀yà ọmọ Ṣemu gẹ́gẹ́ bí ìdílé wọn, ní èdè wọn, ní ilẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Àwọn wọ̀nyí ni àwọn ẹ̀yà ọmọ Noa gẹ́gẹ́ bí ìran wọn, ní orílẹ̀-èdè wọn. Ní ipasẹ̀ wọn ni àwọn ènìyàn ti tàn ká ilẹ̀ ayé lẹ́yìn ìkún omi.